òun ló ra tírà yẹn fún mi. ulama bila madaris. àwọn onímọ̀ tí wọ́n gbalẹ̀ ẹ̀kọ́ kọjá. La ilaha illallah. Ìtàn sì kọ́ wọn kalẹ̀ pé onímọ̀ làwọn eléyìí. bẹ́ẹ̀ni bó o bá sì fẹ́ ní mímọ̀ o tó bẹ̀ kó má ka tírà wọn. ustaz ṣe lọ ustaz yìí ṣèdè lárúbáwá. bẹ́ẹ̀ni sà. bẹ́ẹ̀ni sà. kì í ṣèdè lárúbáwá. bẹ́ẹ̀ni. èdè India ni èdè Farisi ni kì í ṣe lárúbáwá. bẹ́ẹ̀ni. akramakumullah. ustaz bẹ́ẹ̀ni sà. rárá kódà kí n tó wá fi kún ọba délé lárúbáwá àwọn tó ń ta gòjé tó ń kọrin àwọn akọrin ẹlòmíì àwọn olórin máa ń àwọn akọrin yẹn òun máa kọrin àwọn tó ń lùlù tó ń ṣe wọ́n wà àwọn wà pọ̀ ẹni tó ta jìtá móló gbogbo ẹ̀ wọ́n ẹnì kọ̀ọ̀kan lórí jìtá yẹn àti móló ẹ̀ àti lù ustaz ni fífa ni ustaz ni. lápèjúwe gbogbo ènìyàn ti Abdulhalim Hafiz olórin ní Masari ní Egypt. Abdulhalim Hafiz orin ẹ̀ kan wà tí èmi máa ń gbọ́ wọn dáadáa àwọn so orin ẹ̀ ń pè ní risalat min tahtil ma orin ẹ̀ risalatun min tahtil ma òun ni orúkọ orin yẹn. ìgbà tó wá fẹ́ bẹ̀rẹ̀ báyìí a ní nísìn firqatul alhad àwọn ti jókòó wọn wá dárúkọ wọn ní pé ustaz kìíní kan alal okordion ustaz lágbájá wọn wá dárúkọ ẹ lọ ustaz kìíní kan alal jitar ustaz wọn àṣà tí sàlímù níbi ìlú. nínú táwọn dagbada sí pé mí ní òsàsì. so certificate kan. innal ilma laysa mujarrada waraqati shahadatin. ok tàbá lọ wọnú nizam ta'lim nínú tíra bàbá ó wà ń bẹ̀. al-ilmu laysa mujarrada waraqati shahadatin. wárakọ̀ ṣàhádà yẹn pépà tó pè ní certificate tí wọ́n fún ẹ òun kọ́ ni mímọ̀ o. bal huwa a'maq min zalika. torí pé certificate yẹn júwe wípé òótọ́ ló lọ bí báyìí wípé ó wá kẹ́kọ̀ọ́ ń bì lásìkò báyìí di ìgbà báyìí. akramakumullah. ó sì jókòó exam ó pass nípa bẹ́ẹ̀ a fún un ní ìwé ẹ̀rí kò sọ́ di mímọ̀. kódà inú ṣáádà yẹn wọn ní sọ síbẹ̀ pé a mọ̀ ń kó gbọ́ yé wọn kàn ní ó pass níbi exam tẹ́rìmù awali tẹ́rìmù thani lọ́dún mẹ́rin ó sì pass ó jáde. àwọn ní kó síbẹ̀ bẹ́ẹ̀ ni sà wọn ní sọ pé ẹni tó gbé ṣáádà ìdání ó gbọ́ kìíní yìí dáadáa. bal huwa a'maq min zalika wa ó jìn dojú in tá ń wò yẹn lọ. wa yata'allaqu bil qudrati 'ala al-fahmi wat tamyiz wal wa'i. Bantowi. wa yata'allaqu al-'ilmu. nǹkan tá ń pè ní mímọ̀. bil qudrati 'ala al-fahmi. kò lágbára àti gbọ́ yé. wat tamyiz. kò sì ti ṣòpin yá ẹ̀. wal wa'i. kò sì ní wáyù. òun ló ń jẹ́ mímọ̀ o. wa shahadatu qad tuzhiru annaka muta'allimun. ṣàhádà yín tó fi hàn ní pé tó bá gbé ṣàhádà já dání báyìí ó fi hàn pé muta'allimun ni ẹni tó kẹ́kọ̀ọ́ ni ẹ. lakinnaha la tuthbitu bid-darurati annaka tafham. kì í ṣe dandan kí nìyẹn sọ pé o gbọ́ yé. wa tutabbiqu ma ta'allamtahu. wa la tuthbitu annaka tutabbiqu ma ta'allamtahu. ṣàhádà yín ò sì sọ pé ẹni tó gbọ́ yé yẹn ẹni tó kọ́ yẹn òun lò. al-ilmu al-haqiqi. ẹni tó ń jẹ́ mímọ̀ gidi. huwa ma yanmu bil-ijtihad. ó máa dàgbà sára bil-ijtihad. pẹ̀lú pé kò gbìyànjú ni. wal-bahth al-mustamir. kò sì máa wá kó máa ṣe research. wal-qudrati 'ala tamyiz al-haqiqati min az-zayf. ó tún alágbára àti dá irọ́ mọ̀ kúrò níbi òótọ́ pàǹdà àti góòlù ó dá mọ̀ yàtọ̀ pé àrùn pàǹdà lílé ìyẹn ló ń jẹ́ mímọ̀ o. hatta fi ghiyab al-alqab aw ash-shahadat ar-rasmiyya. ó dà kó má ní ṣáádà. La ilaha illallah. tíra kan wà ájì onílé márùn-ún mo rò pó ra fún mi. òun ló ra tíra yẹn fún mi. ulama bila madaris. àwọn onímọ̀ tí wọ́n gbalẹ̀ ẹ̀kọ́ kọjá. La ilaha illallah. ìtàn sì kọ́ wọn kalẹ̀ pé onímọ̀ làwọn eléyìí. bẹ́ẹ̀ni
bó bá sì fẹ́ ní mímọ̀ o tó bẹ́ẹ̀ kó má ka tírà wọn. Allahu akbar. Ulama'u Udhama'u bila madaris. daris. Uzama'u bila madaris. Akramakumullah. Tírà kan tún wà bàbá ni wọ́n yá mi Radiyallahu ta'ala anhu. Sheikh Adam Radiyallahu ta'ala anhu. Sheikh Adam Al-Ilory. Radiyallahu ta'ala anhu. Radiyallahu ta'ala anhu. Bàbá ló yá yín tírà náà. bẹ́ẹ̀ ni wọ́n gbà lọ́ka tírà yìí dá tírà mi padà o Wọ́n yá yín ni. wọ́n yá mi ni wọ́n mọ̀ wá nígbà tí tírà yẹn wọ́n ń pè ní Ulama'u kí ni ẹja máa rántí nìsín al-Islamiyuna Ulama al-Islamiyuna Ulama Islamiyuna yẹn àtàpátá dìde ni Ahanakumullah. Ulama àwọn ni ó great La ilaha illallah. alamari tarikh Àwọn tẹ́nìkan ò bí àwọn ni wọ́n máa ń dín ńláńlá. Allahu akbar. wọ́n ni ẹ Allahu akbar. so ó ń ṣe déédéé pẹ̀lú tírà àti mo ní òun lè márùn Ahanakumullah. ọlọ́wọ́ àṣẹ òun lè márùn gan wà mí bẹ́ẹ̀ ni tọ́dọ̀ tí wọ́n Udhama'u bila madaris. Àmín. aya kan bẹnu sọ́ọ̀tì máa ń yàgò lọ́pọ̀ àwọn àmàlẹ̀ sí aya náà ọlọ́run sọ́ọ̀tì ẹ̀mí yàgò lẹ́yìn àmàlẹ̀ alaykum anfusakum la yadurrukum man dalla idha ihtadaytum mo kọ́kọ́ fẹ́ kí àwa ọmọ tó kágbọ́tù máa yà lẹ́nu bàbá kí wọ́n fi ní ṣe pẹ̀lú dáwà táwọn èèyàn ṣe lónìí lóde òní pé ẹ̀tọ́ ojú ọ̀nà wa ní tẹ̀sán yóò bá tọ́lọ́run tí wọ́n sọ fún wa lọ́lọ́run sọ mo ti wá yà yìí kí ló fi di lórí bàtà bá sọ wọ́n dé wọn lẹ́sẹ̀ gbogbo yẹn jẹ́ ká jọ pé wọn ní ká máa pariwo wọn pé ẹ̀gbọ́dọ̀ mọ́ wọn lọ́rí kéwú wọn ẹ̀gbọ́dọ̀ ní kankan ṣe pẹ̀lú wọn látàrí ìyọ ọmọ náà ni wọn ṣé ọlọ́run ló tó sọ níbo míì pé ká ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ara wa àbí ìtòsọ́nà rẹ̀ pé ṣé wá sí wọn ó gbọ́ wọn ò ní gbọ́ fi wọ́n lẹ̀ fọlọ́ kí n tó wọ́n bọ̀ mọ́rọ̀ kó tó lọ nu ó padà ká o Ahanakumullah. kó tó lọ bẹ̀ ẹ̀yìn àwọn èèyàn mi Ahanakumullah. a ti sọ fún kì í gbọ́ a ti lọ fún kì í gbọ́rọ̀ ni Wọ́n kìlọ̀ fún tanisa. èmi ni wọ́n lọ ń kìlọ̀ fún kì í gbọ́rọ̀ ni èyí tí mò ń rí ò rí bó o sì fẹ́ dá mi lákẹ́ ni o ò lè dá mi lákẹ́ Allahu akbar. kí ó ní tọ̀hún yẹn kó máa sọ pẹ̀lú àwọn tán jìjọ ń sọ wípé a sọ fún kò gbọ́ ni a sọ fún à ń kìlọ̀ fún à ń ṣe kíní fún kí ló fẹ́ kìlọ̀ fún mi sí ṣé nǹkan tí mò ń ṣe ò dáa ni àbí nǹkan tí mò ń ṣe ò fẹ́ kí n ṣe mọ́ tó bá dáa ṣé ò fẹ́ kí n ṣe mọ́ ni Allahu akbar. tí ò bá dáa sọ etí ẹ tó dáa tó fẹ́ gbé wá tó fẹ́ fi pààrọ̀ ìkànnì yẹn Ahanakumullah. la yadurrukum Man dalla idha ihtadaytum. ó jọ bẹ̀ yẹn mi ò wá lo àyà yẹn ipe kì í sọ pé la yadurrukum man dalla idha kì í ihtadaytum. dákẹ́ pé ṣé èmi ti mọ̀nà náà Allah. nígbà tí èmi ti mọ̀nà yẹn àwọn bá sọnù La ilaha illallah. Allahu akbar. kò kàn mí àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé mi ò ní mú ẹ láyà mi tó sọ pé lasta alayhim Bimusaytir. illa man tawalla Wa kafara. ẹni tó yẹ̀yìn padà tó tún ṣe kèfèrí Ahanakumullah. ìyẹn nìkan ni ọ̀dọ̀ Ọlọ́run nìyẹn kù sí Yóò lọ gba rìsọ́ọ̀tì yóò lọ gba rìsọ́ọ̀tì bẹ́ẹ̀ ni so ìjọ mi wà la yadurrukum man dalla idha ihtadaytum. o lágbára ni o lè sọ o lè wí bọ́ta o sí nípò ẹ̀ Allahu akbar. wọ́n náà mọ̀ pé o tó bẹ́ẹ̀. ẹni tí ò tó bẹ́ẹ̀ nìyẹn Ahanakumullah. kó wá dákẹ́ pé tó ìwọ Ọlọ́run orí ni o Adíáfúlì ìmọ̀ ni. àdáfúlì ìmọ̀ Ahanakumullah. so ìyàtọ̀ tó wà Allahu bẹ́ẹ̀ ni akbar. abájọ tá a fi ń ra àwọn àkẹlẹ tó ń sọ yìí pé ní tí bàbá Mudeer Markaz sọ òdodo tipẹ́tipẹ́ ni àmẹ́nu tàwọn ọ̀gbá ẹnu ẹ̀ gbà ní sọ́hùn tó tó sọ ní sọ́hùn. Akramakumullah. mo wà nípò kí n sọ tí mi ò gbọdọ̀ fi pamọ́ Allahu akbar. in katamta al-uluma unsita hatta la tura ghayra jahilin ثم ألجمت في القيامة نارا وتنامت بالعذاب الشديد
in katamta al-uluma onímọ̀ ó wá fi pamọ́ unsita ọlọ́run gan ó gbà ẹ́ lágbè ẹ̀ hatta la tura ghayra jahilin wa balid. ẹbí bá àwọn èèyàn máa rí wọn ní rí ẹ̀sìn kankan tayọ pé aláìmọ̀ kan ni tó sì ti jó mímọ̀ àmọ́ nítorí pé òun fi ìmọ̀ yẹn pamọ́ thumma uljimta fil qiyamati nara. tó bá tó wá dàlùkì àmọ́ wọ́n wàá sọ mímọ̀ yẹn di okùn ẹṣin okùn tó ń sọ sẹ́ṣin lọ́rùn Anakumullah. tí wọ́n ìjánu ẹṣin yóò wá jẹ́ iná ni tí wọ́n sọ sọ́nítọ̀ lọ́rùn وتلهبت بالعذاب شديد. La ilaha illallah. yóò máa jó lọ gbáà Azab shadid. nínú ìyà tó le. وقال حكيم أنت أبو جهل وعاش الجهل يتيما وحتى ẹnìkan sọ تبناه pé سفهاء هذا الزمان àwọn aláìmọ̀ kan sìn sufahawu هذا الزمان. lásìkò tá a wáyé àwọn ni abúlábì مات أبو جهل ó ti kú abújálì ó ti kú وعاش الجهل يتيما. ìyẹn àìmọ̀ kan yẹn wá di yẹtí mo wá di ọmọ òrukàn ọmọ tó bí kalẹ̀. ọmọ tó bí kalẹ̀ torí abújálì òun ti lọ òun ti kú ọmọ ń ṣe lédè ọmọ tó wá fi kalẹ̀ orólé rẹ̀. orólé ẹ̀ حتى تبناه سفهاء هذا الزمان. àwọn tí sufahawu هذا الزمان. àwọn amukun mẹ́kọ̀ رحمه الله. yorùbá yẹn ni mò ń wá tí gbé tán ọ̀rọ̀ ni mò ń wá bẹ̀ amukun mẹ́kọ̀ àwọn ni wọ́n wá gbà á tọ́ àwọn amukun mẹ́kọ̀ àsìkò sìn Bẹ́ẹ̀ni. àwọn ni wọ́n wá gbà á tọ́ Bẹ́ẹ̀ni. أرضعوه من wọ́n fún un جهله lọ́mú mu من جهلهم níbi àìmọ̀kan wọn وربوه على حماقتهم níbi àgọ́ wọn òun ni wọ́n fi tọ́ فصار يتكلم فيهم ويستشهد بهم. àìmọ̀kan yẹn wá ń sọ̀rọ̀ ó ń sọ̀rọ̀ ó sì ń fi wọ́n jẹ́rìí La ilaha illallah. ترى الجاهل اليوم يظن نفسه عالما. ó rí aláìmọ̀kan ní ìsìn òun náà bọ́ta yóò máa pẹ́ mímọ̀ la fi ń sọ̀rọ̀ ó máa wí pé àtò àwọn tó rí jáàlù tí Abu Jáàlì gbé kalẹ̀ rí والأحمق فيهم فيلسوفا ẹni tó gọ̀ parí jù فنهرا tó fẹnu ọra Yàrá òun ló ló sọ gbọ́n philosopher. jù yóò wá rí rẹ̀ pé òun lòun gbọ́n jù Ọ̀jọ̀gbọ́n. ọ̀jọ̀gbọ́n nú yín òun ni والحق عنهم باطلا والحق عندهم باطلا ṣòro òdodo lọ́dọ̀ wọn irọ́ ni إن خالف هواهم. tó bá ti tako ìfẹ́ nú wọn Akramakumullah. لقد صار الجاهل سيد المجالس. àìmọ̀kan yẹn òun ni olórí ìjókòó speaker. chairman speaker nígbà tán ti tọ́ wọ́n ti rí Àwọn yóò ti gbáyé rí. bàbá rẹ̀. والعاقل فيها غريبا منبوسا. La ilaha illallah. ẹni tó bá lo làákàyè tó ṣe kí wọ́n ju ọ̀rọ̀ ẹ̀ wọ́n fọ ọ̀rọ̀ ti sẹ́gbẹ̀ẹ́ eléyìí alópin ọ̀dá sọ̀rọ̀. Allahu akbar. ẹ má dá lóhùn o ẹ má wo bẹ́ẹ̀ o ẹ má. حياكم الله. kí ọlọ́run kó járí bàbá pẹ́ bọ́rọ̀ ìbá sí ń lọ tí ń bọ̀ náà yóò darí sọ́dọ̀ mọ̀lánà Sheikh Adam ni àlékún gẹ̀ kó máa bá bàbá mọ̀lánà Sheikh Adam bisimilahi kul huwa Allah. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد.